Òwe orí 17. Òkèlè gbígbẹ tí ohun ti àlàáfíà, ó sàn ju ilé tí ó kún fún ẹran pípa tí ohun ti ìjà. Ọlọ́gbọ́n ìránṣẹ́ yóò ṣe olórí ọmọ tí hùwà ìtìjú, yóò sì pín ogún láàrin àwọn arákùnrin. Koro ni fún fàdákà àti ìléru fún wúrà, bẹ́ẹ̀ ni Olúwa ń dán àyà wò. Olùṣe búburú fetí sí ètè èké, ẹni èké a sì máa kíyèsí ọ̀rọ̀ ahọ́n búburú. Ẹnikẹ́ni tí ó bá sin olùpọ́njú jẹ, ó gan ẹlẹ́dàá rẹ̀. Ẹni tí ó bá sì ń yọ̀ sí wàhálà kì yóò wà lé àìjìyà. Ọmọ ọmọ lé adé arúgbó, ògo àwọn ọmọ sì ni baba wọn. Ọ̀rọ̀ dáradára kò yẹ fún aṣiwèrè, bẹ́ẹ̀ ni ètè èké kò yẹ fún ọmọ aládé. Òkúta iyebíye jẹ́ ẹ̀bùn lé ojú ẹni tí ó ní i, níbikíbi tí ó yí i sí á ṣe rere. Ẹni tí ó bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, ó ń wá ìfẹ́, ṣùgbọ́n ẹni tí ó tú ọ̀ràn wú sílẹ̀, ó ya ọ̀rẹ́ nípa. Ìbáwí wọ inú ọlọ́gbọ́n ju 100 pàṣán lọ nínú aṣiwèrè. Ẹni ọ̀tẹ̀ a máa wá kìkì ibi kiri, nítorí náà ìránṣẹ́ ìkà lè a ó rán sí i. Ó yá kí ẹranko bíárì tí a kó lé ọmọ kí ó pàdé ènìyàn ju aṣiwèrè lọ nínú wèrè rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá fi ibi san ire, ibi kì yóò kúrò nínú ilé rẹ̀. Ẹni tí ó dájú fún omi dàbí olùpilẹ̀ṣẹ̀ ìjà. Nítorí náà fi ìjà sílẹ̀ kí ó tó di ńlá. Ẹni tí ó dá ènìyàn búburú láre àti ẹni tí ó dá olódodo lẹ́bi, àní àwọn méjèèjì ìríra ni lójú Olúwa. Nítorí kí ni iye owó yóò ṣe wà lọ́wọ́ aṣiwèrè láti ra ọgbọ́n? Ṣáà wò ó, kò ní òye. Ọ̀rẹ́ a máa fẹ́ni nígbà gbogbo, ṣùgbọ́n arákùnrin lè a bí fún ìgbà ìpọ́njú. Ènìyàn tí òye kù fún á ṣe onígbọ̀wọ́, á sì fi ara ṣọ̀fà níwájú ọ̀rẹ́ rẹ̀. Ẹni tí ó fẹ́ ìjà, ó fẹ́ ẹ̀ṣẹ̀. Ẹni tí ó kọ́ ẹnu ọ̀nà rẹ̀ ga, ó ń wá ìparun. Ẹni tí ó ní àyídáyídá ọkàn kì yóò rí ire, àti ẹni tí ó ní ahọ́n ọ̀rọ̀ méjì á bọ́ sínú ibi. Ẹni tí ó bí aṣiwèrè, ó bí sí ìbìnújẹ́ rẹ̀. Baba aṣiwèrè kò sì lé ayọ̀. Inú dídùn mú ìmúláradá rere wá, ṣùgbọ́n ìbìnújẹ́ ọkàn mú egungun gbẹ. Ènìyàn búburú mú ẹ̀bùn láti ìṣẹ́po aṣọ, láti yí ọ̀nà ìdájọ́ padà. Ọgbọ́n wà níwájú ẹni tí ó mòye, ṣùgbọ́n ojú aṣiwèrè ń bẹ ní òpin ilẹ̀ ayé. Aṣiwèrè ọmọ ní ìbìnújẹ́ baba rẹ̀, àti kíkorò ọkàn fún ìyá tí ó bí i. Pẹ̀lúpẹ̀lú kò dára kí a ṣẹ olótìtọ́ ní iṣẹ́, tàbí kí a lu ọmọ aládé nítorí àìṣedéédé. Ẹni tí ó ní ìmọ̀ á ṣẹ́ ọ̀rọ̀ rẹ̀ kù, ọlọ́kàn tútù sì lè amòye ènìyàn. Lóòótọ́ aṣiwèrè nígbà tí ó bá pa ẹnu rẹ̀ mọ́, a kà á sí ọlọ́gbọ́n. Ẹni tí ó pa ẹnu rẹ̀ mọ́ sì lè amòye.